Jéhovah. Jésus-Christ. Michael, you know. Obato to gope noa. Wa gope wa. Jesus. Ijo ye mo pe apapo wa. Ba mi ya sinu wa. Jesus. Mo bi ta ti ta wa lese. Ba mi ru ju wa si. Jesus. Apo pe ibire. Fun anu re. Olorun anu. Shanu fun wa. Jesus. Oni o ti alfa o to shanu fun. Ka ijo re kwa won to shanu fun Jesus lo se se ta fe mori ya bu du ranu re pade Jesus Allah ni olori olo lowo ma jo gbe ni kokan wa Jesus bi ta ti mo du re fun anu ma ja pe ku pade Jesus bi ta ti ko du re fun lowo re ma ja pe ya pade Jesus Olorun ago wo lo ba Fabo Shreddy. Nibati Abila Panama to Berlin, where you stay, that is Pagua Kobi. Was it true? I don't know. I love a good shiny. Money by the hour, more than I have a shepherd, you are more than a number. I've got my very free shepherd to eat there. Oh, but don't you let to who? You want to dab it? Oh, what type of money cocoa? Come up for much more. Dragon is pour le roi tu es à côté de lui. Go dragon a yewa. Babi wo wo. On y a le coach pour moi ya ma dami ni noi. No ya woni. Ah. O fuko ja mu dami ni wa ju ni a te yin. E ta mo ta le ba ni o so. Babi to je wa ni baba ni koko. Doruko Jesu. La be lo ni. Oto no ayo ri koko wa ba mi fi bu Jesus o pa kan lo kan to ninu aye wa je ko lo so fi igbagbe Jesus o ri la bi lo olopa ba mi fopi so olorun la gbara Jesus awon pe ibere fun we igbelu gugu awon to woju re loruko Jesus o fa lo re bo ti won Je go chercher fun won. Amen. Fa lu re la no fun won. Amen. Je go je won. Amen. Je go dara fun won. Amen. Loruko Jesu. Oh. Olorun abaye. Amen. O se ni tali ke pe ko se re. Amen. Awa swa lu re. Ma go ti e se, ma go ta ji de wa. Loruko Jesu. E se lo ma te no adua. Ẹ̀ṣẹ̀ ní fa kàbìrìkà má rí gbà. Ẹ̀ṣẹ̀ ní fa ìfàsẹ́yìn nínú ayé ènìyàn. Ẹ̀ṣẹ̀ ní fa ká fa kó má tóra wọn. Ẹ̀ṣẹ̀ ní fa ká má lákojọ. Jọ̀wọ́ pẹ̀lú ọpẹ́ yìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a lè dá tó lè dènà ayọ̀ wa, tó lè dènà ire wa, tó lè dènà ọ̀nà àbáyọ. Lórúkọ Jésù bá mi fọpẹ́ ìmú kúrò. Adara fun wa. Amen. O se ya ye wa. Amen. Olorun olubukun. Oni mo lo ni kokoro ye David ni ikawo. Jowo. Oni eti wo ba ti si enikan o le ti. Eti wo ba ti ti enikan o le si. Kokoro ayo ri kokowa wa fi le wa lowo. Amen. Ba se je ta o yo to ta o ni sepo nbe lowo re ibukun ajeyu aje sepo ani to atani sepo iru won tori kokan wa amen ma se wala ladura da sepo amen lana fun wa pese fun wa amen
tayo akoko ile lo ni mo yo do lo tin bo wa amen ko ko akoko dubai lo ni mo yo do lo tin bo wa amen kali wa yan logo amen o se olorun ti lai la ma yo ti lai la ma buruko re ga loruko lati jesu christ la gba dua amen profeti baba o ba le wa amen o gbo pe wa amen o lana fun wa amen o so wa dayo amen kogo e wa olorun won ni ajo won ka ma le wa olara re kogo lu akoko era wa amen ke wa olu ko ma se re daru nu aye wa ki mi si re si ko to ba laarin wa ala won ijo yi mo pa lase loroke yi oni ke biwe amen ago je po duro ari odu re ni ijo yi anna go adwa soke ni chilo ha woli ni ko ma ejo ko re sugbon ni na to ro fe re o mu egun aye re kuro ha won de ri to bi mo da bi ejo to ri lori apata to ni pa jo woli na na to ro fe re ba mi mu egun won kuro ole omo ko so ninu won amen omi atejera won ba mi tun se amen gbogbo to se so ninu ojo yi ba mi wo be lo amen ba mi wo mo so amen gbogbo to ti daru ninu aye wa ba mi tun se amen e to ti baje wo lo bere pelu ko ba mi tun se amen o to ti do kun aye mi ati eyan ba jinde pa sho ba jinde re sinu re pelu amen kali ku fayo amen kali ma yin ologo amen o se olorun dai dai da o ma si o amen dai dai da ma bi oga amen uruko lati jesu christi oluwa wa amen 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 ni uruko jesu hallelujah ni ke lati fi olorun logo amen.